kóyè gbogbo wa kóyè kedere kedere kóyè gbogbo wa kóyè kedere lẹ́yìn tó kù lẹ́yìn tí òní délé bá mi ò kóyè gbogbo wa kóyè kedere. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ ilé bá mi dùn àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ ilé bá mi dùn àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Labalábá ò bá rọra máa wọ ẹ̀gún nítorí pé ọmọ aráyé burú wọ́n kọ́ni lẹ́sẹ̀ ó ju gbòǹgbò ọ̀nà lọ. Eéṣin rèé lẹ́nu ọtí ọ̀rọ̀ háhá ní dùn ẹlẹ́mu. Ìsúrú ń ṣalákúnlẹ̀ yàrá àgbàdo yangan láti ro bólókó dọ́gba. Omi gbígbóná rèé a máa jóni lẹ́nu bí a kò bá fi pẹ̀lẹ́kùtù mú. Ṣẹ̀kẹ̀rẹ̀ rèé kò ṣeé fọ̀pálù. Ọlọ́run ọba mi kọjá ẹlẹ́gbẹ́ ẹnikẹ́ni. Agbára ọba mi ju tèèyàn kéèyàn. Agbára rẹ̀ rèé kò ṣeé kùn lábàwọ́n kankan rárá. Ọba olúwa mi gbilẹ̀ ó ju gbogbo ẹni lọ ní dúníyàn. Ẹni ọba fọ ká má jẹun yó olúwa rẹ̀ rèé kò ní rí ẹnu bùtà sí. Ọlọ́run ọba mi ìbà àwọn ọmọ rẹ̀ tún dé lónìí àtúndé bá àti dé. Ọlọ́run ọba ẹ máa bá wa ká lọ. Alẹ́ lè tilẹ̀ ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o bàbá. Ẹ kú alẹ́ o bàbá. Ẹ kú alẹ́ o. Bàbá ẹ kú ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú o. Ọ̀pọ̀ èèyàn ló gbà pé òrìṣà tí ń gbẹbọ bí ẹnu òsì wọ́n ní ẹbọ tí gbà lówùúrọ̀ kì í kọjá òórùn kàtàrí. Kíá ó tuntun kígbe múwámúwá ẹbọ àkàṣù ẹ̀bà. Ẹ wò ó tá a bá fi dídà tèmi èmi ìbá ní ọ̀rọ̀ ìdọ̀rọ̀ amúkùn. Mo ní òkè là ń wò wá àwòsàlẹ̀ níbi ọ̀rọ̀ gan ti gbé wọ́n wá. Ẹ̀gbọ́n náà bí a bá ní ẹnu ń gba ẹbọ níbo ni ká fi tí ó do ikùn sí? Bí ẹnu bá kọ̀ tó ní òun ò là ikùn a sì gbé ọ̀nà mìíràn yọ. Òun ló fi yẹ ká ṣọ́ra nítorí pé ayé gbẹgẹ́. Ẹ̀yin ará ìmọ̀ràn kékeré kan ni mo mú wá fún wa. Ẹ jẹ́ kí a jọ rò ó wò. Ọ̀rọ̀ lórí àkíyèsí ni mo mú wá. Gbogbo wa ẹ jẹ́ kí a máa ṣọ́ra nítorí pé pánsá tí ẹ rí yẹn tó jìn èyí tí ò fura ní àjà. Pánsá ti jáná àjà tí ò fura ti jìn. Kòròbàjà sáàrò onílé rèé tí ò fura olè ló kórú wọn. Ọmọ aráyé burú ọmọ aráyé níkà ọmọ aráyé lógun wọn ò ṣeé sá fún bẹ́ẹ̀ ni wọn ò ṣeé súnmọ́ jù. Ènìyàn láṣọ ènìyàn lóòótọ́ àmọ́ ṣá ènìyàn náà ni tó ń ṣènìyàn. Ayé wa dúkìrípo ìwà èèyàn wá dúdú bí òkúṣú àárò. Ayé bí ẹ bá dàgbọ́n ẹ má dà mí tààràn mi àti gbogbo Afẹ́nifẹ́re pátápátá kí odò ayé kó má gbé gbogbo wa lọ. Àmín àdúrà. Lótìítọ́ ọmọ èèyàn ló ní ká sọ̀rọ̀ àná di bá mi ìkojú ó tó mọ́.
ṣùgbọ́n ṣá èmi mọ̀ dájú wípé Ọlọ́run ní lékè ohun gbogbo. Bàbá, ẹ ṣeun gan, ẹ kú pa gbogbo wa. Ẹ ṣé fún omi ọgbọ́n tẹ́ fún wa mọ̀ nígbà gbogbo. Ìmọ̀ yín á máa le sí i. Àmín. Ẹ̀yin ará alẹ́lẹ̀ tilẹ̀, ẹ jẹ́ kí a máa wá relé. Ó dàbọ̀ bàbá. Ó dàbọ̀ bàbá. Ó dàbọ̀ bàbá. Rẹ̀bẹ̀ lálẹ́, lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́, ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́.